Nígbà tí mo dé òdì kejì yìí, ó rẹ̀ mí púpọ̀, ṣùgbọ́n iwin náà kò lè wẹ̀. Nítorí náà, nígbà tí ó rí i pé mo wẹ̀ dé òdì kejì, tí èmi wà ní apá ọ̀hún tí òun wà ní apá ìhín, ó pòṣé, ó ta ìka sí mi, ó sì bá tirẹ̀ lọ. Nígbà tí mo dé òdì kejì yìí, ó rẹ̀ mí púpọ̀, ìbá ẹ̀mí díẹ̀ ló kù sí mi nínú. Mo sùn sílẹ̀ gbalaara, mo ń sinmi. Olódùmarè mọ bí òun ti ṣe ìtọ́jú àwọn ọmọ aráyé. Àkókò náà gan-an ni atẹ́gùn dídùn kan bẹ̀rẹ̀ sí í fẹ́. Eléyìí tù mí lára. Ibi tí mo ti ń sinmi yìí ni mo ti dédé rí obìnrin arẹwà kan tí ó yọ sí mi. Ó lẹ́wà gan-an ni. Ó wọ aṣọ dáadáa, ara rẹ̀ tutù nini, ó mọ́ tónítóní, ara rẹ̀ ń dán bí ara ọmọ kékeré, eyín rẹ̀ funfun bí aṣọ àlà, ojú rẹ̀ gún bí ojú òṣùpá, ẹyin lójú rẹ̀ mọ́lẹ̀ kedere, ẹ̀yà ara rẹ̀ wà ní ìwọ̀ntúnwọ̀nsì. Wọ́n bá ara ṣe dọ́gbadọ́gba. Ó ró aṣọ, ó wé gèlè, ó mú ìborùn lọ́wọ́, ó fi yẹrí sí etí, ó fi òrùka sí ọwọ́, ó sì wọ sálúbàtà idẹ. Ènìyàn dúdú ni, ó fi dúdú wuni. Nígbà tí obìnrin náà rí mi, ó wá sí ọ̀dọ̀ mi, ó rẹ́rìn-ín, ó sì bẹ̀rẹ̀ sí wádìí bí mo ti rìn tí òun fi rí mi ní ibi tí mo wà. Mo ṣe àlàyé fún un dáadáa, ṣùgbọ́n bí ó ti ń sọ̀rọ̀ ni ó rẹ́rìn-ín músẹ́ sí mi. Ọ̀rọ̀ rẹ̀ wọ́n ni sì ṣe mí lóore lọ́pọ̀lọpọ̀, nítorí ayé ti sú mi ní àkókò tí à ń wí yìí. Ọkàn mi sì tilẹ̀ ti ń kábàámọ̀ pé kí ní ṣe tí n kò jẹ́ kí ẹlẹ́gbẹ́ra kúkú pa mí jẹ. Nígbà tí obìnrin náà jókòó díẹ̀, ó dìde, ó lọ bu omi tútù fún mi mu. Omi náà tutù ju omi etí odò tí mo wà ní ìgbà 10. Nígbà tí ó sì wòye pé àárẹ̀ ti mú mi jù, ó lọ mú òògùn wá. Òògùn náà wà nínú ìgò kan báyìí. Ìgbà tí ó sì bu díẹ̀ nínú òògùn náà sí inú gálàfì kan fún mi tí mo mú, ṣe ni ara mi le gáú. Ọkàn mi sọjí. Ìgbà yìí ni mo tó lè sọ̀rọ̀ sí obìnrin náà dáadáa. Mo sì béèrè bí ó ti ṣe dé ibẹ̀. Ó sọ fún mi pé ènìyàn ni ìyá òun, ṣùgbọ́n ẹbọra ló bí òun fún, àti pé ẹbọra náà ni ọba agbègbè ibi tí a wà, àti pé ààfin bàbá òun kò jìnnà sí etí omi tí òun ti rí mi. Ó rọ̀ mí pé kí n wá lọ mọ ilé òun, kí n kí bàbá òun, ṣùgbọ́n mo kọ̀. Mo wí fún un pé mo sáà ń fẹ́ kí ọkàn mi túbọ̀ balẹ̀ díẹ̀ sí ni, kí n wẹ̀ padà sí òdì kejì odò, kí n wá àwọn tí a jọ ń bọ̀ lọ. Lẹ́yìn èyí, obìnrin náà béèrè bí mo ti ní ìyàwó. Mo sì wí fún un pé n kò tíì ní, àti pé nǹkan bẹ́ẹ̀ kò tilẹ̀ sí ní ọkàn mi. Ohun tí ó lékè ẹ̀mí mi kò ju pé kí n ṣe aṣáájú àwọn ènìyàn mi dé òkè ìrònú tí ń bẹ nínú igbó elégbèje. Nígbà tí mo sọ bẹ́ẹ̀, ó rẹ́rìn-ín, ọkàn mi sì bẹ̀rẹ̀ sí rò pé ó ń fẹ́ kí n fẹ́ òun ni, kì í ṣe pé ó fi ẹnu rẹ̀ sọ. Èmi rò bẹ́ẹ̀ ni, nítorí mo ti mọ̀ pé ìbá díẹ̀ nínú obìnrin ni wọ́n lè fi ẹnu ara wọn sọ fún ọkùnrin kí ó fẹ́ àwọn. Bí ìfẹ́ tilẹ̀ ń pa wọ́n bí ọtí, tí ó ń tì wọ́n ká bí ẹni tí òrìṣà gùn, àti la ẹnu sọ̀rọ̀ náà jáde a máa jẹ́ ìṣòro. Ṣùgbọ́n obìnrin náà ṣe aájò mi púpọ̀. Ọ̀ràn rẹ̀ ló sì jẹ́ kí n mọ̀ pé ìfẹ́ a máa fa ìfẹ́ yọ. Nítorí ṣáájú àkókò náà, n kì í fẹ́ràn obìnrin rárá. Ó sì dàbí ẹni pé ìṣẹ̀dá mi ni kí n máa kórìíra wọn. Ṣùgbọ́n nígbà tí mo máa fi eléyìí sílẹ̀, omi fẹ́rẹ̀ bọ́ lójú mi, bẹ́ẹ̀ ni n kò sì tilẹ̀ ní ọkàn àti fẹ́ ẹ. Òun náà ló ṣe ọ̀nà tí mo fi yọ lọ́wọ́ ẹlẹ́gbára. Nígbà tí a ti ń sọ̀rọ̀, ó béèrè ohun tí mo rò pé òun lè fi ràn mí lọ́wọ́. Mo sì ròyìn ìyọnu tí mo ti bá pàdé fún un. Lẹ́yìn èyí, ó pe àbúrò rẹ̀ ọkùnrin. Nígbà tí ó dé, ó wí fún un pé kí ó lọ gbé ọkọ̀ wá, kí ó tù mí kọjá sí apá kejì odò. Wéré wọ́n ti mú ọkọ̀ dé, àti èmi àti òun sì ré kọjá sí òdì kejì lápá ibi tí mo ti wá. Kí a tó bọ́ sí inú ọkọ̀, ó ti béèrè nípa ìláṣayépọ̀, nítorí ó wí pé ẹ̀gbọ́n òun ni. Bàbá rẹ̀ jẹ́ àbúrò bàbá òun. Àwọn méjèèjì wá jẹ́ àbúrò olókun tí í ṣe alákòóso omi. Ó ní
Bàbá òun tí orúkọ rẹ̀ ń jẹ́ Ajédùbúlẹ̀ ni ẹni tí wọ́n bí bàbá Fìlàsáyépọ̀ lé ní ilé àwọn. Ó ti mọ̀ nípa fìlà tí Fìlàsáyépọ̀ ń gbé kiri. Ó wí fún mi pé ó yẹ kí a wá Fìlàsáyépọ̀ rí nítorí bí a bá lè rí i, iwin tí í ṣe alákòóso fìlà rẹ̀ yóò kó wa yọ. Nígbà tí a gúnlẹ̀ sí òdìkejì tán, ó wí pé kí àbúrò òun tí ó jẹ́ iwin wá Fìlàsáyépọ̀ wá ní ibikíbi tí ó bá ti lè rí i. Wéré tí ó wí báyìí ṣe ni àbúrò rẹ̀ rá mọ́ wa lójú. Nígbà tí ó sì fi máa tó ìṣẹ́jú mẹ́ta, ṣe ni mo rí i tí ó ń fò bọ̀ lófurufú tí ó gbé Fìlàsáyépọ̀ lé èjìká tí ó gbé e kalẹ̀ lọ́dọ̀ wa. Ìgbà tí iwin yìí rí Fìlàsáyépọ̀, wọ́n yọ̀ mọ́ ara wọn, wọ́n sì kí ara wọn dáadáa. Lẹ́yìn náà, ó ní kí Fìlàsáyépọ̀ pe iwin inú fìlà rẹ̀ fún òun, onítọ̀hún sì ṣe bẹ́ẹ̀. Nígbà tí iwin náà dé, kò ga púpọ̀ ṣùgbọ́n ó sanra, ó sì ní ike ńlá kan lẹ́yìn. Òun àti obìnrin yìí sọ̀rọ̀ sí ara wọn ní èdè tí wọn kò gbọ́ rí. Lẹ́yìn náà ni iwin tí í ṣe alákòóso fìlà yìí bẹ̀rẹ̀, tí ó ní kí n jókòó lé òun lẹ́yìn. Nígbà tí mo sì ṣe bẹ́ẹ̀, wéré ni mo bá ara mi ní òfurufú tí ó ń fò lọ pẹ̀lú mi. Àyà mi kọ́ já, ṣùgbọ́n ó sọ fún mi pé kí n dì mọ́ òun lẹ́yìn dáadáa kí n má bàa já lulẹ̀. Mo rọra dọ̀bálẹ̀ lé e lẹ́yìn, mo di ike ẹ̀yìn rẹ̀ mú dáadáa. Iwin náà ní irun lára bíi ti ẹranko gan-an ni. Irun wọ̀nyí ni mo sì dì mọ́ pẹ̀lú ike ẹ̀yìn rẹ̀ tí kò jẹ́ kí n já ṣubú. Nígbà tí ó pẹ́ díẹ̀, ó gbé mi sọ̀kalẹ̀ sí ojú ọ̀nà igbó elégbèje. Ó sì wí fún mi pé a ti kúrò ní agbègbè ibi tí ẹlẹ́gbẹ́ra máa ń dé. Ṣùgbọ́n ó wí fún mi pé kí n má kúrò níbi tí òun gbé mi sí, nítorí òun lọ máa gbé àwọn yòókù lọ́kọ̀ọ̀kan wá. Lóòótọ́ ná, iwin inú fìlà yìí bẹ̀rẹ̀ sí wá àwọn ẹnìkejì mi yòókù kiri. Ó sì ń gbé wọn wá sí ọ̀dọ̀ mi lọ́kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ló ṣe títí ó fi gbé gbogbo wa tán. Ṣùgbọ́n nígbà tí a wo àárín wa, a kò rí ọkùnrin kan báyìí tí ó ń jẹ́ ìgbín ènìyàn. Ó jẹ́ ẹni tí kì í fi ìkánjú ṣe nǹkan kan rárá. Bí ó bá rìn pàápàá náà báyìí, tẹ̀kìntẹ̀kì ló máa ń rìn kiri. Ìgbà tí iwin náà gbé ojú ayédùn dé, nítorí òun ló gbé kẹ́yìn pátápátá, ó wí fún ni pé kò sí ẹnìkan lọ́hùn-ún mọ́. A bá wí fún olójú májèlé kí ó bá ní fi eyín erin rẹ̀ wo inú igbó náà bóyá ó lè jẹ́ rí i. Ìgbà tí ó ṣe bẹ́ẹ̀, kò rí i, ṣùgbọ́n ó wí fún ni pé òun rí ẹlẹ́gbẹ́ra pàápàá, ó ń jẹ òkú ènìyàn kan lọ́wọ́, àti pé òkú ènìyàn náà jọ òkú ìgbín ènìyàn. Nígbà tí àwa náà wò ó, òun ni ẹlẹ́gbẹ́ra ti fa ọkùnrin náà ya pẹ́rẹpẹ̀rẹ. Báyìí ni a sì ń wò ó tí ó ń fọn egungun agbárí ìgbín ènìyàn bí ẹni ń fọn fèrè. Nínú gbogbo wa, kò sí ẹni tí kò fi ara pa àfi Ìbẹ̀m̀bẹ̀ Olókùnrùn. Ó jẹ́ ẹni tí ó sanra púpọ̀, ó sì yà mí lẹ́nu bí òun ti ṣe lọ ní oríire bẹ́ẹ̀. Ìgbà tí ẹlẹ́gbẹ́ra ti tú wa ká tí òun sì ti rọra fi ara pamọ́ sínú igbó ṣúúrú kan, ẹlẹ́gbẹ́ra kò rí títí gbogbo wa fi ń ságun òkè ságun gègèlè. A dúró, a sinmi díẹ̀. Olúkúlùkù ròyìn ohun tí òun bá pàdé ní ibi tí òun ti ń sá kiri. A dúpẹ́ lọ́wọ́ iwin inú Fìlàsáyépọ̀ kí ó tó tún di pé ó padà wọ inú fìlà ọ̀rẹ́ wa lọ. Lẹ́yìn èyí, a kọjú sí ọ̀nà wa. A rìn títí ilẹ̀ ọjọ́ kejì fi ṣú láì rí ìyọnu kan àfi ti Ìbẹ̀m̀bẹ̀ Olókùnrùn tí ó ń kígbe ebi. Ìgbà tí ilẹ̀ ọjọ́ kẹta mọ́ àì ni a já sí agbo àwọn ẹran kan báyìí tí wọn kò sì sá fúnni títí a fi kàn wọ́n lára. Wọ́n tóbi púpọ̀, ọ̀kọ̀ọ̀kan wọn tóbi tó màálù dáadáa. A pa nínú wọn, gbogbo wa jẹ. Ìbẹ̀m̀bẹ̀ Olókùnrùn sì pa púpọ̀ jẹ nínú wọn. Èyí ni ibi ni ìsọ̀rí kẹta ìwé ìrìnkèrindò nínú igbó elégbèje ló ti parí. Ìyẹn tí àkórí rẹ̀ ń jẹ́ alábàápàdé ẹlẹ́gbẹ́ra. Ibí báyìí ni ó ti parí. Nínú fọ́nrán wa tí a tún máa ṣe lẹ́yìn eléyìí tí a fi máa tẹ̀síwájú kíka ìwé ìrìnkèrindò nínú igbó elégbèje, àkórí tiẹ̀ ó ń jẹ́ ìlú àwọn Èdìdàrẹ́ ní ibi tí òmùgọ̀ méjì ti ń ṣe ọba wọn. Ibẹ̀ ni a ti tẹ̀síwájú nínú fọ́nrán wa
tí a tún ṣe lẹ́yìn eléyìí. A dúpẹ́ tí ẹ̀ ń bá wa ká lọ, tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa ní gbogbo ìgbà, tí ẹ̀ ń fi ìfẹ́ wò wá, tí ẹ̀ ń fi ìfẹ́ gbọ́ wa, tí a sì ń rí èròǹgbà yín ní abala àríwísí. Ẹ ṣeun púpọ̀, a dúpẹ́. Ẹ gbìyànjú kí ẹ tẹ̀lé wa ká jọ máa gbé ìṣe, àṣà àti èdè Yorùbá lárugẹ. Ẹ ṣeun púpọ̀, a dúpẹ́. Orúkọ mi ò yí padà, Tolúlọpẹ́ Ayọ̀délé Oyèdòkun náà ni.